ìṣẹ́jú kan ń doyún mélòó náà fi ń datọwọ́ ọkùnrin fi ń datọwọ́ ẹlẹ́gbẹ̀ẹ́ ṣúkẹ́ṣúkẹ́ ń doyún kò ń ṣe béèyàn bá ṣe pẹ́ tó ṣé kí tiẹ̀ wá bàjẹ́ ní ẹ̀dẹ̀ ẹ̀rọ tọmọ kékeré tán ṣe ẹ̀bí ṣe fẹ́ pa ni torí pé in fact mo comment lady tó fẹ́ bàbá Ìjẹ̀ṣà yẹn ẹ̀yin lẹ́rọ̀ ìsìn bàbá Ìjẹ̀ṣà ọ̀fu òun ò ráìtì ẹ̀ ọ̀fu ẹ̀yin society lè máa stigmatize àwọn tó bá ti lọ prison tó ti dé tẹ́ẹ̀ ní fún wọn níṣẹ́ tẹ́ẹ̀ ní fún wọn ní right to change àbí another chance níyẹn náà àwọn náà fi máa kúkú wà depressed ẹlòmíà depressed ẹlòmíà parẹ́ ẹlòmíà kúkú lọ join word of crime ńgbà tẹ́ bá ti stigmatize against them. ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà àti CEO Lumini tí wàá di nǹkan sílùú ó ti di nǹkan sí gbòòrò báyìí o ẹ wo gbogbo olólùfẹ́ ìkànnì Only Jesus TV Alhaja Mewolaka ọmọ àti jáde o wọ́n tún tọ́ sókè wọ́n fojú gbà ó fún àwọn tani nínú fídíò ilẹ̀ ó tún gbọ́ bákan náà Saheed Ire òun náà kò ṣaláì dá sí o ó gbẹnu sí máìkì o kí ni Saheed Ire sọ ọ̀dà ẹ jẹ́ ká ṣe báyìí ẹ jẹ́ ká gbọ́ ohun tí Saheed Ire sọ náà ní kúkúrú kó tó di pé a lọ gbọ́ ohun tí Alhaja Mewolaka tí wọ́n wá sọ lẹ́kùnrẹ́rẹ́ nípa bàbá Ìjẹ̀ṣà àti àwọn tí wọ́n tutukutu tí wọ́n ń sọ̀sọ́kúsọ ó máa wá yé yín nígbà tẹ́ bá gbọ́ fídíò yìí tán ohun tẹ́yìn náà bá wá rí sí ṣé bàbá Ìjẹ̀ṣà dáràn ni àbí ẹni wáyé dáràn àbí ẹ má jẹ́ gbà àkókò yìí ẹ bá mi ṣí ẹ yóò dára fún wa àná Ọlọ́run ní fi wá sílẹ̀ ó yá lókè lọ́hùn. Ọlọ́run lágbára o gbogbo ẹ̀dá tó bá ti lórí ẹjọ́ wẹ́wẹ́ kó nítọ̀ ń mọ̀ pé òun lórí kan tí orí ṣàdá tí ìṣẹ̀dá ṣàdá tó fi jẹ́ pé gbogbo nǹkan tó bá ń ṣe ayé á máa rí títí ẹ̀rọ ẹni tó bá ti lórí ẹjọ́ tó yẹ pé tó bá ṣubá ẹ̀ wọ́n á rò tó bá tọ̀ wọ́n á sọ bàbá Ìjẹ̀ṣà ni mo fẹ́ sọ̀rọ̀ lórí aláwọ̀kọ́ èmi máa kọ́kọ́ kí bàbá Ìjẹ̀ṣà congratulation ẹ̀wọ̀n kí mi ìjà sọ̀rọ̀ máa yẹn látọjọ́ yìí àmọ́ kí ló dé tá bá fúnni lẹ́rùn a máa ń jókòó ẹ̀ lẹ̀ ni bí bàbá Ìjẹ̀ṣà bá ṣu ayé aṣọ bó tọ̀ ayé aṣọ wọ́n tún bímọ ẹ tún criticize ẹ tún sọ pé kó lọ ṣe DNA àbí kìíní kan kí ló bá gbogbo dáadáa ẹ wá ganan lórí social media family oní family ó ṣe kàn wá ẹ̀yin wo lẹ mọ arábìnrin yẹn kí ni ìwà tó wà lọ́wọ́ ẹ̀ kí ló kàn yẹn ṣẹ́rí ẹlòmíì orí ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló bí kúlé lórí lọ́rọ̀ ẹ̀ ṣẹ́dẹ̀ rí wọ́n ní ewé ojú omi nísìnyí gbogbo ẹ̀yin tẹ́ bá correct máa yẹn suddenly tẹ́ bá rí nǹkan tó bad tẹ́ bá fẹ́ correct bàbá Ìjẹ̀ṣà mi rò pé ó yẹ kó jẹ́ lórí social media you are just ẹ̀kọ́ ń jà ń gbá ọ̀nà tí máa yẹn máa fi ṣubú àbí gbígbà pé bí àwọn èèyàn yé tẹ̀ kí ni bí wọ́n ṣe rí ìsìn mọ̀ kí ni gbogbo rádaràda iná ẹ wo nǹkan tí wọ́n bá ti ń pè ní ẹ̀gún ẹ má fi ṣeré o bàbá Ìjẹ̀ṣà tẹ́ bá lórí ròyí ẹ lọ túra mú kẹ́ sọra yín dọkùnrin kẹ́ sọra yín di àgbàdo núùgù tó ń dàwó mọ́jú fẹ́ dìyẹ àmọ́ ni mo lè wá gbà yín bàbá Ìjẹ̀ṣà torí mo mọ̀ pé fídíò yìí máa kàn yín lára ẹ rí kémi ò pariwo láti sọ àmọ́ kó lè yé yín yékéyéké bàbá Ìjẹ̀ṣà ẹ mọ̀ pé ogun kan á mọ̀ jàyàn téèyàn ò ní fura téèyàn ò ní mọ̀ pé ogun ni tọ́lọ́run lédùmọ̀rì bá dẹ̀ fẹ́ fi ìṣọ́ ẹ̀ṣọ́ yàn náà lápá kejì ó tún máa ń fìyàn pamọ́ àmọ́ ẹ lórí ròyìnròyìn o orí ẹjọ́ wẹ́wẹ́ ẹni ológun ọmọdé níwẹ̀ máa ń ṣẹlẹ̀ sí àmọ́ ogun yẹn póríṣiríṣi ogun ẹlòmíì tírú ẹjọ́ wẹ́wẹ́ yẹn bá ṣẹlẹ̀ á fi gbórí àgbéga ni tírú ẹjọ́ wẹ́wẹ́ ẹlòmíì bá ṣẹlẹ̀ á fi rí tẹ̀síwájú ni tírú ẹjọ́ wẹ́wẹ́ ẹlòmíì bá ṣẹlẹ̀ á fi ṣàṣeyọrí nínú ayé ni ẹjọ́ wẹ́wẹ́ ẹlòmíì dẹ̀ máa ń ṣẹlẹ̀ tó máa fi dèrò ẹ̀yìn tẹnu ayé á dẹ̀ pamọ́lẹ̀ tí ò ní jẹ́ kúrò gbẹ̀rù ìdí nìyẹn tí mo sọ pé bàbá Ìjẹ̀ṣà ẹ lọ túra mú ọkùnrin ní ẹ lọ túra mú dáadáa ẹ bẹ̀rẹ̀ láti bí awẹ̀gún àwẹ̀pẹ̀ awẹnu àwọn olórí ibú dànù ẹ lọ ṣe àwọn kan tí ó bá yẹ kẹ́ ṣe ọkùnrin ní ẹ ti máa understand ẹ má jẹ́ ńlá mọ́lẹ̀. Nigerians wàhálà wa pọ̀ nítorí pé ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà bímọ kò bímọ tẹ́ wá sọ dọ̀ràn báyìí lórí íńtánẹ́ẹ̀tì ẹ dúró ná ṣé ìjọba tó pe prison ní correctional facilities náà pè ní correctional home ṣé ẹ rò pé wọ́n gọ̀ ni? The purpose of sending somebody to a correctional facility or a prison is for that person to sit down to reflect on what he has done lẹ́yìn ìgbà tó ń bá ti isolate ẹ̀ from the world tí wọ́n deprive ẹ ní some luxury and some good things of life á lè jókòó á lè reflect on what he has done á dẹ̀ lè correct ara ẹ̀. So wọ́n á wá wò wípé ọdún mélòó ọdún méjì ọdún mẹ́ta tó fún láti sober now bàbá Ìjẹ̀ṣà sì lọ ṣẹ̀wọ̀n ó ti padà délé
hopefully ó ti ronú ó ti wò wípé nǹkan tóun ṣe ọlọ́run ò ní jẹ́ kóun ṣe irú ẹ̀ mọ́, ọlọ́run ò tiẹ̀ ní jẹ́ kóun rìn ní bèbí ẹ̀ mọ́. Ṣé kó má wà ní láìfù tiẹ̀ mọ́ ni? Ṣé bó ṣe wá dé yẹn ṣé kí tiẹ̀ bàjẹ́ pátápátá kó má ní ayọ̀ mọ́? Àwọn kan bẹ̀rẹ̀ sí ní bú lady tó bímọ fún wọ́n ní kí lẹ expect tẹ́lẹ̀ irú bàbá Ìjẹ̀ṣà náà ló lè fẹ́. So torí pé ẹ̀yin ò lè fẹ́ ẹlòmíì ò lè fẹ́, kò gbọ́dọ̀ níyàwó, kò gbọ́dọ̀ bímọ. Ṣebí wọ́n ti fìyà jẹ, ṣebí ó ti sáàbù táàmù ẹ̀, ṣebí nǹkan tá à ń pe náà ni wípé kó go and sin no more. Ṣé kó má láyọ̀ ọmọ ni? Then ẹ wá ń calculate oṣù mélòó ló jáde lẹ́wọ̀n, oṣù mélòó ló ti bímọ. Have you forgotten wípé wọ́n send ẹ̀ sí prison ni wọ́n condemn ẹ̀? N tán pè ní time visitation náà wà tí ìyàwó ẹ̀ tí family ẹ̀ máa lọ wò ó. Ṣé ẹ̀yin ti lọ ẹ̀wọ̀n rí? Ẹ ti lọ ẹ ti dé. Ṣé òun àti ìyàwó ẹ̀ ṣé wọ́n lè ní intimacy ní time visitation wọn ni? Ṣé ẹ mọ rules prison ni? Èmi ò lọ ẹ̀wọ̀n báyìí, mi ìdẹ̀ gbàdúrà kí n lọ ẹ̀wọ̀n, mi ìdẹ̀ pray kọ́ ọmọ mi lọ ẹ̀wọ̀n, mi ìgbàdúrà kí ràn mí lọ ẹ̀wọ̀n. So I can't talk about it. Mi ì lè sọ wípé bóyá àyè wà fún wọn láti allow ara wọn àbí láti ní intimacy níbì kan àbí privacy wà fún wọn. Ìṣẹ́jú kan ń doyún. Mélòó náà fi ń datọwọ́ ẹ lọkùnrin fi ń datọwọ́ ẹ lẹ́gbẹ̀ẹ́ ṣúkẹ́ṣúkẹ́ ń doyún, kò ń ṣe pé èèyàn bá ṣe pẹ́ tó. Ṣé kí tiẹ̀ wá bàjẹ́ ní ẹ̀ẹ́dẹ̀ ẹ̀rọ tọmọ kékeré tán ṣe ẹ̀bí ṣe fẹ́ pa ni? Torí pé in fact mo comment lady tó fẹ́ bàbá Ìjẹ̀ṣà yẹn. Ẹ̀yin lẹ ráìtì bàbá Ìjẹ̀ṣà ọ̀fù, òun ò ráìtì ẹ̀ ọ̀fù. Ẹ̀yin society lẹ máa stigmatize àwọn tó bá ti lọ prison tán ti dé. Tẹ́ ẹ̀ ní fún wọn níṣẹ́, tẹ́ ẹ̀ ní fún wọn ní right to change àbí another chance níyẹn náà làwọn náà fi máa kúkú wà depressed, ẹlòmíà depressed, ẹlòmíà parẹ́, ẹlòmíà kúkú lọ join a world of crime ńgbà tẹ́ bá ti stigmatize against them. Is that what the law says? Ẹ rọra, eléyìí ń pọ̀ jù, ó ń pọ̀ jù. Then ṣé nǹkan tó kàn lórí ọ̀rọ̀ wa nìyẹn? Ṣé nǹkan tó kàn ní Nàìjíríà nìyẹn? Ṣé ọ̀rọ̀ pé èèyàn kan ń fún èèyàn kan lóyún, èèyàn ẹ̀ ń bá lóyún calculate ẹ̀ 7 months and 1 day? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ já ṣe sùúrù o. Mo congratulate bàbá Ìjẹ̀ṣà àti ìyàwó ẹ̀ CEO. Mo ti gbàgbé orúkọ yẹn. I've not been following you on media. Mo congratulate, and from what I've gathered, I heard that you have been expecting the baby for years. Tọ́lọ́run dẹ̀ fi dá yín lóhùn. Ẹ tún bílé. Lágbára Ọlọ́run á lọ́wọ́ ọ̀rẹ́ lẹ́yìn á dẹ̀ tó lóko. Ọlọ́run á wà pẹ̀lú yín, congratulations. Ọmọ náà á dàgbà. A ṣe fún yín jẹ, òun náà á bímọ. Ọlọ́run dẹ̀ ní ṣe Ọlọ́run ò ní ṣe ní elétí kan, Ọlọ́run ò ní ṣe ní òní kan. Lágbára Ọlọ́run. Congratulations to Baba Ijesa.